I'm
ẹni tó bá ní mọ́tò eléyìí ṣe ni wọ́n fi blọọkì gbogbo ọ̀nà ẹjọ́ torí ọ̀nà wọn lọ bá wa gbé kúrò sí padà ní KUJ436CM KUJ436CM tí ó máa ní bí ọ̀tí nígbà ní ìjẹ́ ìbájá mọ́tò wà máa sí ṣe láàá gbé torí kò lè fọ́ náà báyẹn lórí ní ìgbà gbogbo ní ọgá bọ̀dá sí bọ̀dá ọgá kan tó ọgá mi this is another year the key you said you would give me you have not but it's all right well be patient and we'll be waiting for you Alejandro García Alaya Gabi Aga to the air table. I am here close to all.